ọjọ́ kan náà kó àwọn tóògì wa náà fẹ́ẹ́ fi kó àwọn ọmọ. Wọ́n kó àwọn tóògì wa, ọ fẹ́ lo action fi kọ́ ọmọ. Eré la pè ń jọ yẹn, ẹ̀ẹ̀mọ tó save wa, wọn bá kó wọn lọ fẹ́sà yìí. Ṣẹ́ra àwọn tó wà yẹn, èmi nìkan ò lè fèsì wọn. Ibi jọ pọ̀ ni. Mi ì lè fèsì wọn bá kó, ẹ̀ẹ̀mọ tó save wa. Kí ló save yìí bàbá? Ó lọ jẹ́ àsìkò tí àwọn ọlọ́pàá ń wà. Tán fẹ́ wá gbé fún kéèsì àwọn abiyamọ ayé. Yéèyé nígbà yẹn. Nígbà yẹn táwọn yẹn ti get details pé ó máa ń rí ọmọ ní location yẹn lásìkò yẹn tó save wa nìyẹn. So àwọn tóògì yẹn làwọn ọlọ́pàá face tèmi fi rọmọ gbé sá lọ. Wọ́n lé mi náà o, tán sọ pé mi ò lè gbọ́ ọmọ lọ o. So bọ́n ṣe lé mi ẹnìkan tẹ̀lé mi jọ yẹn. Ní wọn. Ọlọ́run sáàní àtẹnuyé ẹni tá a jọ wá, Ọlọ́run sáàní kí a lè ṣe àwọn ọmọ lọ. Ẹni tó lọ́ọ̀yà náà bínú sí mi pé kí ló tó kọ́ tóògì wá, kí ló tó ṣe kí ní kankan kan torí pé àwa gbọ́ information yẹn before that time. Èmi ń wò pé àwọn ò ṣe wá kọ́ ọmọ pé kò possible. Ṣé ẹ rátì gbà yẹn ni lọ́ọ̀yà wa ti wá file application. Pé n tó ṣe rè é. Ṣe kọ́ pé a lè guarantee kó rí àwọn ọmọ bóyá kó wá máa rí wọn ní kóòtù. Kóòtù o. Àbí police station kí ilé ẹjọ́ mú bòmí bọ̀ ní ibẹ̀ yẹn. Kò possible. Wọ́n wá rí kíní application yẹn. Wọ́n rí process tí wọ́n fi change judge. Nígbà yẹn. Yàtọ̀ pé ilé ẹjọ́ gan mọ̀ pé kò lẹ́tọ̀ àti rí ọmọ torí aburú tó fẹ́ ṣe. In fact, ìjọ tí wọ́n lọ move kíní yẹn kí judge kan tó change judge yẹn ti ẹ̀ kọ́kọ́ fẹ́ cancel order. Ó fẹ́ fún ní another restraining order. Pé kò tiẹ̀ gbọ́dọ̀ sí lára ọmọ. 2,000 meters away. Kò tiẹ̀ gbọ́dọ̀ sí lára ọmọ for now. Pending the time tí wọ́n fi rí bí abi avenue àbí guarantee mi ibi tó ti máa ma rí wọn. Ngbà yẹn. So n sìn wọ́n wá torí bó ṣe ń tọ́pọ̀ anything tó bá ṣe àwọn yẹn mọ́ mẹ́sẹ́gì mi àwọn yẹn mọ́ sọ ni pé wọ́n sọ mi pé ó ti ń pe àbí kẹ́dábìrì kan pé ẹ̀ẹ́n tó kan wá ràn án lọ́wọ́ o pé ó pe àwọn gọ́vnà ó ti àwọn nigeria police force kan wá sí gbogbo ẹ̀ wọ́n sọ pé ṣe rí òfin kò sí ẹni tí ó. Nǹkan tó dùn mí jù kò rántí pé sáyẹ́dì sì tù kọ́ rẹ́síkò. Kò sí ẹni tí ò tófin òjò lọ. Bẹ́ẹ̀ni. Òfin le gan. Gọ́vnà kan tó jẹ́ pé òun ló kọ́ kóòtù. Òun ló kọ́ kóòtù ó build the court. Ìgbà tó kú o as gọ́vnà. Kóòtù yẹn náà nìkan lọ remand ẹ̀. Ó wá wò pé èmi ti kóòtù tí mo fi owó tí mo fọwọ́ mi kọ́ ńgbà tí mo jẹ́ gọ́vnà. Èmi màá mọ kọ́ bí. So anybody tí ó bá ràn lọ́wọ́ ń sìn báyìí tí wọ́n sọ fún ni pé kó lọ pursue kéèsì rẹ̀ ní kóòtù. Títí tí kóòtù ó fi sọ pé ìwọ ni ó yá oníkẹ́ kọ́ ọmọ fún. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó bá tó dìyẹn náà wá sọ pé ilé ẹjọ́ ti ní kán kọ́ ọmọ fún o. Wọ́n dẹ̀ kọ́ ọmọ sá lọ.